bẹ̀rẹ̀ wẹ̀wẹ̀. In the beginning, Listen to me everybody. ẹ̀gbọ́n mi dáadáa gbogbo ìlú. Olúwa ò dá obìnrin méjì fún ọkùnrin. God has not created two women for one Bẹ́ẹ̀ man. ni kò dá ọkùnrin kan fún obìnrin méjì tàbí mẹ́ta. And he never created a man for Ó one dá man. ọkùnrin kan. He created one Ó man sì dá obìnrin. and created a woman. Olúwa ló ṣe ìgbéyàwó àkọ́kọ́ fún ara rẹ̀. God himself is the one that did the first Òun one. ni bàbá ìyàwó. He is the father Òun himself. ni bàbá ọkọ. Mother himself. Òun ló ṣe ìgbéyàwó fún wọn. The one that continues Ló to fà wọ́n léra wọn lọ́wọ́. hand over to one Sí another. ẹni kò tún bẹ̀. Kò sí èèyàn kankan. Ẹni gbogbo tó kù tí a wá ṣe lẹ́yìn ẹ̀ tó lòdì sí tí Ọlọ́run ń sọ yẹn. Whatever we are doing that is contrary to what God has Wá ní. done, that God has said is Olúwa yóò sì wrong. bí wá And God is going to be ní requesting ìwé from us. yìí. Ohun tí a rí lọ́bẹ̀ tí a kò wá ń sọ. What are we found that make us to be gaining such? Ẹ tẹ̀síwájú mà. Wọ́n ti parí. Adáwọ̀ sì wí pé Adáwọ̀ sì wí pé èyí ni ní ẹkú nínú ẹkú èyí ni ẹkún fún nínú egungun mi. àti ara nínú ara. Yes. Ó fi tí a ó máa pè Ẹ é tẹ̀síwájú. nítorí tí a kò jáde Torí tí a fún jáde láti àwọn bàá. láti ara ọkùnrin wá. Nítorí náà, Nítorí náà. ọkùnrin yóò ṣe máa fi bàbá òun ìyá rẹ̀ sílẹ̀. Àwọn olùsọ̀rọ̀ àtẹ̀sọ́ tó ní Ó sọ́ọ̀sì jẹ́ nípa. kí ẹ sílẹ̀ kàkà sí nípa. Nítorí náà. For so therefore, Ọkùnrin yóò fi bàbá ẹ̀ first the man will need his àti father ìyá ẹ̀. and the mother. Ṣé I love this place very well? Mo fẹ́ràn ìgbà lọ́pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní ìgbà tí wọ́n ibùdó wà nínú ìrìn àjò yìí lónìí. Ìsìn òfin ìgbéyàwó is the law of living and cleaving. The law of marriage ó jẹ́ òfin tó jẹ́ pé wàá fi èèyàn kan sílẹ̀, wàá fàwọn ìdíkejì kan. You will live and you will cleave. Wàá fi kan sílẹ̀, wàá fà kankan. Ó lè fẹ́ ìyàwó ẹ papọ̀ pẹ̀lú ìyá ẹ̀ àti bàbá ẹ̀. Ìgbéyàwó yẹn ò lè wọ̀. You cannot marry your wife together with your mother or your father. The marriage is not well. You cannot still be listening to your parents and yet want to build a strong home. Ó lè máa tẹ́tí sílẹ̀ sí àwọn òbí ẹ̀ kó lè gbogbo máa kọ́ ìdílé tó dára. Àwọn ti build ìgbéyàwó tí wọ́n bíbélì sọ pé ìwọ ọkùnrin kí ló ń fò ṣe leave them alone. Ìjà ó marriage ó wá sọ fún wọn sí pé fi wọ́n sílẹ̀. She wants one leg. Leave their photo so. This is my 40 years in marriage. Mi ti padà jẹun pé wọ́n gbélé ìfún ti ṣe. I'm saying it on the meet. Ìjọba tí àwọn oníṣẹ́lẹ̀ ti tún gbé mi wọ́n á fẹ́ bírèkì kiri yẹn wọ́n á fẹ́ lọ jẹun. Wọ́n fi go back to his mother. Yes, ó ṣẹ̀gbẹ́ ló gbé mi. Ọ̀tá kí mi ni mo